الله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه. يقول المصنف رحمه الله: وأما دم الاستحاضة فهو الخارج من الفرج على وجه المرض، فلا تنتقل المستحاضة الاستحاضة مقدار أقل الطهر. أي باتي أفوني تراتي سلايفنا نقوري سميجي نقوري سميتتا أجي اللي تسقوا في سلايف oríṣi eléyìí tí wọ́n ń pè ní alistahadha. Alistahadha náà ni ẹ̀jẹ̀ àárẹ̀. Ẹ̀jẹ̀ àárẹ̀ yìí òun náà ni kí ẹ̀jẹ̀ kọ́ máa jáde láti ojú ara obìnrin. Jáde ní jáde ìta rẹ̀ obìnrin ti máa gba tó máa ń ṣe nǹkan sùn. Ẹ̀jẹ̀ kan wá nígbà tí ẹ sàsìkò nǹkan sùn, pàápàá jùlọ kì í sẹni tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan sùn, òun náà ti dáàmà. Wọ́n dá nǹkan sùn máa yàtọ̀ sí nǹkan tí ẹ ṣe nǹkan sùn. Ó parí nǹkan sùn báyà kò tí jọ̀sẹ̀ kan lọ, ẹ̀jẹ̀ míì bá tún wá. Ẹ̀jẹ̀ tó wà á pè ní alistahadha, ẹ̀jẹ̀ pé àárẹ̀ ń ṣe ọ̀nà. Kì í sì pọ̀ bímọ iná ló mú kẹ́jẹ̀ kọ́ máa jáde. A jẹ́ pé ẹ̀jẹ̀ ti ń jáde yẹn kọ́ ẹ̀jẹ̀ àárẹ̀ ni. Ìgbà tí ọba ti mà bẹ́ẹ̀, ẹnikẹ́ni táàrẹ̀ bá ń ṣe, wọ́n máa ń gbìyànjú láti wó ògùn fáàrẹ̀ wọn. Òní wá jókòó tẹtẹrẹ kọ́ máa wò pé ńgbọ̀ ọba tó dá náà lọ dá. Ọ wá àwọn ẹni tó mọ̀ nípasẹ̀ dókítà tí wọ́n lè fún ọ lóògùn tó lè mú kíró ẹ̀jẹ̀ yín kọ́ dá. Yàtọ̀ sí nǹkan sùn, eléyìí tó ṣe é pé o bùkátà kẹ́nìkan fún ọ lóògùn eléyìí tí ó mú kọ́ dá. Ní ẹ̀lẹ̀jẹ̀ bímọ, ìkíní kejì rẹ̀ tó pé sùúrù láṣẹ táfìrí pé wíwá tí ń wákọ̀ wá mọ́ táfi ní ìdájọ́ pé ẹ̀jẹ̀ yín ti dá. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ àárẹ̀ òun tiẹ̀ àárẹ̀ ni àìsàn ni. Orí ò lè máa fọyàn ká sọ fún pé kó jókòó ibi orí bá lè fọdé tọ́lọ́ ọba ló tó ó tó nánà rárá o. Wọ́n ní kó gbìyànjú kọ́ wọ́ọ̀gùn tẹ́lẹ̀ náà tó bá lóògùn
Allahu na ni o pe ko sise na ni o pe ko ta se ko ma sise sugba wo ogun tadawo ibadallah e ma logun se nkan ti ba nse yin eyin eru Allah matara yin je wa so pe wa tawakkalta ala Allah wa ba Allah duro o bukata lati logun sin tin se o o sira re se to ba si sira re se o to ba ba be ko ma pa julo won ti fi yo pe ogun kan wa fun nkan tin se o yi awa ri pe ogun to wa fun tin se o yi se haram oni haram ninu o wa ko lati logun o wa tatara be o wa fi ku labe ofin sharia o jejo re to ba ti jo gbe nda kiya sharia wo bi nta te nda lara re ke se nkos ke se se ti bi ma ta pe leja re ni ka man kiya o wo ogusi ti eje ibi ma abe je nkos ba njadi laro obinrin koi fi nkan kan si obinrin bi e ba salafia ntori pa tuna po bi le leyin tin jade sare jare eje tin jade lati nu san o da bi keyin o sese keje omo wa keje omo wa keje omo wa eje tin wa tin wa tin wa tun ba ti ti wona fo pin si o le jopin isami eyan tori elese ri pa awon ogun wa tan pe ni amejeda eyan o yi wo eje tin jade lati nu san eyan ki wo ni ran eyan wo ogun si igba mi nigba ti aye di aye en to ba wu ala fe ma danwo ejare ona man je afowo fa fawon obinrin papa julo awon obinrin en ti fe loyun en fe loyun ti won ma nlo lo awon ogun ti won ko wa awon orilede gbogbo loruko feto soma bibi family planning awon ogun ti won lo e ma so awon obinrin deni to se wi pe o se se ko deni ti o ma ri pe je njade laro lojojuma nitori pe eje to ye ko ma jade lati na po bi ta ma se je nkan osu igba dasiko re ba to ogun ta nlo ohun ni je ko wa ma so o se se o wa je pe nkan osu yun ti o raye wa ma gege bi Allah ti ni ko ma wa ni yo ti ma wa losu kokan yo ma wa wona kan bona mi ma kan ni gbogbo jojuma nese gbo to binrin mi ma so pe gbogbo jojuma lo fin reje ni lo de te fi gbogbo jojuma reje a ma bi pe se sa fofa fofa bi ba o se se yin le nlo on pills to an fun yin ni abe family planning eri ki ngba ton se won loju kokoro ko ma lo awon ogun yun awon oni son to le teyin re sele si won fun wa bi oju kokoro ti won ma se won e feto si koto be ni won ma so fe ni to bi meyo kan ma le so fun yin pe eyo kan na ti to nitori pe kaka ki n bi ogun loma ma kuku fe ka bi kan soso oga lai ma pe boyo kan soso alaru ona lo kuku bi tori e o ma tanra won danu
won ro pe nkan gidi la won so jade lenu ogun yo ma lo won ma lo won ma lo yo di pe eje koni se daduro ma to ba pada sile wo san tan tin fun logun yun o wa pe mo reje joju o ma e si so fun mi pe be ni ma ri won ni ki se gbogbo aso la sa lorun ai fi gbogbo enu soro to ba ti a je ko ni side effect ti gbogbo enu la mo so e to sajaju ni ko yin oduro lara ni ma bi be ko ni ani kan ti po aye ki ona o ma dunun loku eri ke lo mi ogun to nlo nu o ki ke boya gba to n ba fe loyun to won ba ti lo ma oyin oduro loyun o ba ni duro ma tori e eje ti won wa lojojumo Allah ko da obirin kan ti o ma fojojumo aye reje so ori eje ni ojo kan oni reje lawon ojo mi bi Allah se dawo bi eje afowo faun ki la pe eje are omi wa ninu eto family planning tawon bi man seyun eto ni se pelu won ba so enu apo bi re te ba so enu apo bi to ba kun feje yo wona lati ma jade abi oni wa yo wa so idi ni te jo tun fi ma kan eje o ma kan ejo mo kan o da bi kojo oro ka gbarojo yen ko po ka wo wa dina ma agbarojo pelu le ta ko an ko judo ni bi ta ko le si omi ma ngba be koja tojo ba ro kini agbarojo o ma se yo mu enu le ile wa ta la po yo mo ananiru yo mo ananiru yo ma naniro nigbengbe nko omi o pada fi ti pati kuku sina funra re be na ni awon ni tan so apo bi won tori pe yo ko raburoku eni to so enu apo bi hun yo raburoku tori nti Allah to ko akole ko ma jade what di lona so nkan won wa popo ko ke si so nje yo popopo ninu re poro na jade so ni o ba di pe alafia re to ti duro dada yo wa di fiafia labe baun o pada de ni to se pe ogbadunmo awon obirin ti ro e ba se ni ke bilere ele to kan wa ninu fiqh ona ni pe jojuma mo reje ko le sese so safo fa laye sin abere so safo fa kila fo fa un ate ma logun pe e fe feto so ma bibi oni nkan to jo be nsele o a je pe wo lo peje keje o wa kila an pari o si na won ba so fun pe awon poye ka won ma sa gugu aso lorun la won fi so gugu e fun ame ma lo mu milk milk wara te mba mu yo mu keje won da se milk se rolu ba se le ituma se pe ko so ara re ma wa wa ku wa ko ma ba ri ri pori eja re ani to ba ti seyan a wo ogun si igba olobirin o mo ikeje tin so yi eja re ona ni kori keje n jade labe ohun lai je pe asiko nkan so ni lai ko si bima a je pe je wonu eja re a ni so ko ti de je nkan osu a fi pelu awon majemu meta majemu alakoko ona ni ko je pe je yin wa eje yin wa eje yin wa o ti wa ni eyi to iye onka
ojo to kereju ti ki fi ri nkan osu ti fi ma wa ninu mara ojo to kereju ti fi ma wa ninu mara eje yi ti wa ni ojo yi bi ka so ipe nigbati oba nse nkan osu ti o je pe iru eje yi ni so omo nfura ri pe nkan osu re jojo merin lo ijo melo lo ni to jaje nkan osu e fi wa nu osu nu to su ba jo gbanjo oni ijo merin din logban eje yi wan wa eje yi wan wa eje ta pe leja re o wa fun jo merin din logban leyin re kin la ko si o ai pe je yen ti di eje nkan osu igba yen ni dajo to ro ma enta so pe ni ti ba nse nkan osu oni se ni o to ba wo wi ama fun jo merin din logbon te je yen fi wa apejuwe re na la apejuwe teni te je o wa fun to wa ninu mara ti o ma se sole ti o ma se suya to le se tawaf to le gbe alquran lo to le ki alquran to ko re le suma ndori pe je ti nda lara re je kin la pe eja re alakoko anu ti yojo n ba ti lo a so pe leyin re nko idajo eje yen ti diti nkan osu elekeji an yataghayyara damu an sifati listihadati ila alhayy ki eje yen o yi pada eje nkan osu o yato si eje are eje are bi gbogbo eje lasan te daman gbogbo ala ma awo teje ma ni gbogbo ala ma bo leje se lerun eje lasan tori gbogbo ana lati seseri ta ti foju reje re so gbogbo ala ma bi eje lasan ti seleri bi eje are ti seri fobirin obirin ti won riru eje are eje are eje are eje kan yi pada ni o din ti awo re ki ni pupa to fe farajo dudu orun re yi pada kuro lorun eje lasan o di orun eje ti o se ipe korun duro gborun a je pe ngba ti wo ti ma iyato laarin orisi eje mejeji iru eto ori lana ati to wa loni a je ko ti ko ni eni ti nse eje are o ti bo sori eje nkan osu so igba yen ini gbogbo nti oto keni ti nse nkan osu o se ni won na wa nipo won to ni se nti oto kun won se eleketa ninu awon ami ona ni ki obirin ko je ipe ohun fun ara re o le se yato o le se yato laarin eje orisi mejeji lati pile o le se yato o ma baro ohun se ma se ti nkan osu ma n jade ori paro ohun se bee pelu eje yi a je pe nigba yen a mo ko ni istihadha ni tara re ba ti se bi se ma n se ti ma n se nkan osu a je pe a ti mo ko ti di oni nkan osu bee ni awon obinrin lo ma atawon oko tawon ba je pe won kii se awon eni ton fe yawo pa yawo ti nitori pe opolopo ninu gbese aye wa loni won ko fe yawo ni opa yawo ti ko fe ma kini n se yawo kini yawo n se bawo ni ti n se yawo ti n se yawo opolopo fe ma t
tẹ́lẹ̀ láyé John wọ́n ní bó ti ṣe ń ṣèyàwó ọkọ rẹ̀ lọ mà nítorí pé bó ti ṣe ń ṣesú ọbẹ̀ nìkan ló yé a jẹ́ pé bó ti ṣe ń ṣèyàwó ńkọ ọkọ rẹ̀ lọ mà láyé ìsìn kò rí bẹ̀ ọ́ púpọ̀ nínú àwọn èèyàn kan dààmú fún ìyàwó tọfẹ́ tọfẹ́ sí ń tọ́ka nítorí bá rí ó ṣe dóná bá rí kó ṣe kọ̀kan torí pé ayé kóńkó jábẹ́lé òun náà lọ̀pọ̀lọpọ̀ ń ṣe kọ́ yẹ kó rí bẹ́ẹ̀ tí obìnrin bá ń ṣe nǹkan oṣù tí èèyàn bá jẹ́ ẹni tí ò pàyàwó rẹ̀ tì ó rí pé ìṣesí ìhùwà sí ìyàwó rẹ̀ ìsọ̀rọ̀ sí ìyàwó rẹ̀ yóò yí padà ntí ò tó nǹkan yóò máa mú bínú ntí ò tó nǹkan yóò máa mú síwáhù tó o bá sọ́ra àsìkò yún ìwọ náà lè ṣiṣẹ́ sẹ́mi ló ń bá wí báwọn sẹ́mi ló ń bá sọ̀rọ̀ báwọn àbó gbádùn ni kò dájú pé orí rẹ pé ìwọ onímọ̀ yìí pé ní ti ń ṣéyùn ó ní nǹkan kan ó nípa kan tí ń kó lára rẹ̀ ní nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ nípa ọpọlọ àti bíbẹ rẹ̀ lálàáfíà kọ́rọ́rùn ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń jáde lára èèyàn a sì ní ẹ̀jẹ̀ àláfíà ni kì í ṣẹ̀jẹ̀ rẹ̀ tí kò á ní onífibì kan bàyàn yóò fìbì kan bàyàn ó rí pé ìyàwó yìí kì í dọ́ lóhùn tẹ́lẹ̀ tó ń bá ń sọ̀rọ̀ ó lè gbiná jẹ fún ọ ṣé mi ló ń bá sọ̀rọ̀ wọn pé a lọ pera rẹ̀ wọ́n bá máa wò pé ẹni ọlẹ́ tẹ́ mo po tèmi lónìí ó túmọ̀ sí pé èèyàn gbọ́dọ̀ stọ́dí àwọn tẹ́ ń bá gbé ẹni pé islam sọ fún wa pé a gbọ́ láyè pọ̀pọ̀ ìyàwó rẹ̀ ńgbà tí máa ń ṣe nǹkan oṣù torí pé ń gbà yan ayé àsìkò tó lè sì wàwò ni àsìkò tó lè sì ọ̀rọ̀ sọ ni àsìkò tó lè fún ọ ní èsì tó rò pé ó lè fún ọ ni torí ẹ ó ń gbé káta kó o ṣe sùúrù kó o ṣe sùúrù pé ok ẹ ti wà nínú nǹkan oṣù má fi mùsùlùmí so eléyìí túmọ̀ sí wípé àsìkò yín tóbìnrin bá dára rẹ̀ mọ̀ tó mọ̀ pé báwo ló máa ń ṣe o ẹ rí i pé tó náà ṣe ọ̀rọ̀ tó sọ ọ́ tó bá di pé ara rẹ̀ balẹ̀ ní john onótùkábà mọ̀ pé ẹ má bínú ò ń fura pé tí ọba mọ̀ pé ọ náà ti lé experience ò ń fura mọ̀ pé tó ń bá ń ṣe nǹkan oṣù inú máa ń bí òun bákanbákan òun égbè bínú mo rò pé yé wa kọ́ mọ́ rò pé àwọn obìnrin náà kan dàá gẹ́ bíi bèbí ni tó ṣe pé wọ́n ti computerize wọn pé báyìí lọ́ọ́ máa sọ báyìí lọ́ọ́ máa ṣe báyìí lọ́ọ́ máa dáhùn èèyàn ni tó yín ti ń ṣẹlẹ̀ sí ó lè mú kó máa over react má fi ṣe bínú torí pé kò í ṣe pé ó fojú di ọ́ kì í ṣe pé kọ̀kọ́ kún kì í ṣe pé ó ti di mẹ́ta pínì eléyìí jẹba tóbìnrin bá jẹ kó ń dààmú pé bí máa ń ṣe ṣeṣe òun máa ṣe bákanbákan tó máa ń ṣe nǹkan oṣù a jẹ pé àsìkò nǹkan oṣù ti dé wàhálà kẹta wáyé o wọlé tẹmínàrú alistẹ xaadọtu ṣayí ẹn mímà yẹmínàrú mínú wọlé xayí ẹjẹ rẹ kì í kọdínà ẹni láti ṣe nǹkan kan nínú àwọn nǹkan tí ẹ̀jẹ̀ nǹkan oṣù ó máa kọdínà ẹni láti ṣe ìyẹn ni pé obìnrin tí ń rẹ́jà rẹ̀ yóò ṣe sọ̀lá obìnrin tí ń rẹ́jà rẹ̀ yóò ṣe ṣọ́yà obìnrin tí ẹ̀jẹ̀ rẹ̀ ń jáde lára rẹ̀ yóò ṣe tawaf yóò gbé alukoran tó bá ti ṣàlùwàlá yóò kí alukoran láì ṣàlùwàlá tálkùránì tó fẹ́ ké bá ń bẹ lórí ẹ̀ ọkọ rẹ̀ lè súnmọ́
tori pe je tin jade lara re nko ki si eje nko osu ki si se ti bi ma so eri pe nbe yen ati eje are ati ti nko osu won tata pin se nkan te leyi ma nko dine ni lati se eleyi ki ko dine ni lati se wa yustahabu lil mustahadati an tatawadda le kulli salat ala malikiya ola won fe pe ki obirin ti eje are njade lara re ko ma salu ala fun gbogbo salati kokan ituma anife si pe ko salu ala oni pe ka ko si salu ala fun salatu dhuhr o wa fura ma yi pe gbogbo nta ni ma nba lu ala jeun ko si kan to sele salu ala ohun lati gba to nti se salatu dhuhr titi akoko salatu al-asr to fi to yato si eje tin kan jade laro oyun asti so yi pe eje yun eje are ni to ba jeje are se ko ba lu ala re je ko ye ko ba je ama anfe to nti pe alu ala re oba je anife si pe ko tun alu ala nse ro ko ye wa yato si pe oto o tun se nkan kan ninu nkan ti ma ba lu ala je eleyun aran yan ni ko sa lu ala ituma wa yustahabu no yan kalu ala nbe lalafia ko si nkan to se ju pe eje yin lokan jade lara re lo anfe ton ti be ko tun alu ala re se anfe ton ti be ko tun alu ala re se tawon so nkan mi ini awon fuqaha o mi so ge bi al imam shafi'i rahimahullah oni oran yan ni ko tun alu ala se fun salat kokan alu ala oja tabi oja agboro tun alu ala se fun salat kokan nitori wi pe eje tin jade lara re na bo ti le je wi pe shafi'i na so wi pe o lo balu ala je sugbon eje mani ta ba so pe ko wo e fun salat kokan a si tula si re lati salu ala fun salat kokan ala kulli hal to ba je pe je ni so ni kan jade so anfe bi ke ko bi yan ko tun alu ala se ni ke so ara yan nitori wi pe to ba lo se sole pelu eje yun tin jade lara re ama leyin igba to ti se imara fun salatu to si waju to si ti fi nkan kan dego di aye bi teje yan tin jade to se para nkan na leje yan bo si ye se ke nbo sinu pata re da si lara ko si wahala nbe sugbon ko kan o le bale o le ba je pe o na se sola pelu ko tun tun o ti tun o tun ti tun nkan tun tun fi dego dipo e to ti lo lakoko o ti tun nkan tun tun lo yo fi ni lokan bale daaju ko je pe ti tele na lo wa lara re lo eleyin jabo ti se je waqtulifa hal taghtasilu idha qata'a damul istihadha ya kwan belana wa fuqaha ni pa pe njo obirin ti eje are njade lara se o we ti eje are ba tan ko we eleyi la mu ti eje are ba tan ko we ko fi le je pe okan ti e na bale ko fi le je pe okan re bale eyin eleyi al kitabu thani fi ssala wa lakaj oni se pelu ssala wa fihi 30 baba abalo gban in labala bi toro ta fe so nipa salat in lo pin si al babu al awwal abala la koko fi anwa'i salawat ni kwa awon orisi salat to wa awon orisi salat
akoko asole ni de larbawa onani addu'a addu'a onani wan ko ni asole Allah azza wa jal oni wa salli alaihim inna salataka sakanun lahum ma sadu'a fun wa addu'a re ton ba nse fun wa ifini lokan bale ni o ma je fun wa tura ilu su anu hadith ile to fe sarin le to gunrege mbati Allah pa nabi la sebe lori ke ti ma ko zakat wa ma sadu'a fun ibnu abi aufa awon ko zakat ti won wa annabi sallallahu alaihi wasallam ani Allahumma salli ala ali abi aufa abu aufa to ko zakat re wa wallah se kase gare wa Allah Allahumma salli ala ali abi aufa wallah se kase ga fun awon ara ale abu aufa as-salatu nene de larba ki islam o to de ituma re ni addu'a addu'a sugbon le igba ti islam de o pe ni ibadatun makhsusa mubtada'atun bitakbir wa mukhtatamatun bitaslim idosin kani eleyi ti a se adayan ri re ama bere pelu Allahu akbar asima pari pelu assalamu alaikum hadithu ali ibn abi talib radiyallahu anhu ongan be ninu hadisi to tan imale fun wa ma bawo lati se ma salaye as-sala ninu sharia o wa ninu sunan abi dawud rahimahullah atawan tirami ipa nabi muhammad sallallahu alaihi wasallam so ipe miftahu as-salati at-tahur wa tahrimuha at-takbir wa tahliluha at-taslim kokoro salat oni mara yani ke ogun to ba se sala yo se mara trena la se soro mara bo lati joyi fa taharatu shartun min shurut sihhati as-salat majamu kaninu amajamu ti ma je ki salati ola lafia e to tuma si pe yalzamu min adamiha al-adam ولا يلزم من وجودها وجود ولا عدم لذاته تو بات سي مرا قولي سي صلاه تولا لافيا موتي واسي مرا اوكي دادان كي صلاه اووا كو سي لا لافيا تراس كو صلاه اوتيتو اليهن جيبان اكرمكم الله ان باتي الصلاه يباي ti hadisi isalaye iki kokoro re ni mara inti ma so gbogbo nta ntin se bo tele de wo fe ni tin se sola oni ko se Allahu akbar gbogbo oro gbogbo ariwo te npa gbogbo ere to nse gbogbo karakata to nse o ti de wo bayi wa tahlilu hat taslim inti o tun so gbogbo nkan de to oni ko salama ayike salati nbe laarin Allahu akbar ati kini assalamu alaikum bil kalami butudiat wa bihi ukhtutimat oro la fi bere re oro la fi pari e esin wonu as-sala te tun mesin mi be e wo ọ̀rọ̀ láfi bẹ̀rẹ̀ rẹ̀ ọ̀rọ̀ láfi parí ẹ̀ ẹ wò ó wò rọ̀ lásán tílẹ̀ bá dá nìsín ọmọ ẹnu ọmọ ọhún sẹ́ ẹ bá lọ sí hajj kí láfi bẹ̀rẹ̀ labbaik allahumma labbaik labbaik la sharika laka labbaik
إن الحمد والنعمة لك والملك لا شريك لك. كما أنصقوا كلاماوي الله أكبر الله أكبر الله أكبر. أقول من حج أدى صلاة مام التلبية نوما في مبارح حج الله أكبر نوما في مقارن بتواتين صقو تولي لأيك أتبع صقو توتي ستواف ريتان تلنا لجوجم سامة كوكو لا صقين نمينا لأيك ركلوكو تواف الوداع ودابو تولي ijosi ni ta ma nbere pelu oro ta ma npari pelu oro as-sala akramakumullah o pataki ninu gbogbo oro ta ma nso laye ka to di pa jina ninu oro nipa nta nso nipa re ka kokko nyanana kini nta fe so npari ni jori ko mo lo je pe nkan mi ni nta nso ma mu lopolo nte mba soro oni mo pato pe nkan bayi la nso npa re loni to ba so pe salat bo le se ba ni tuma re lawon ede ade gogbo eran wa lo in english ba le se ba tuma salat prayer se translation ya omu ade omu because then there's a Allahumma atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhab an nar kilo se prayer yes Allahu akbar ni pari assalamu alaykum wa rahmatullah assalamu alaykum wa rahmatullah and in English kilo tun se kilo tun se so atori ni awon Oxford dictionary na to get e ba eri ta na so pe sala tori pe in England ini sala iti sala awon yen kan wa in England loni awon so pe sala ti tan sin aseju ni gbogbo nti Allah fi pa wa lase ni supplication prayer when say salat tan se o to ba ti sadua to ba sadua we have performed our prayer. There is nowhere in the Quran in awon lodo ni o there is nowhere in the Quran whereby Allah ti pa wa lase pe ka se salat ta wa nse to bere pelu Allahu akbar to pari pelu assalamu alaikum tori re ma jawe sobi esin baje abi o baje nbe o si bi baje baje tori eni te ba se translation automatically translation he say language of origin so egbodo mo translation se ko to di pe gbe jade sawon eyan e mo ba tawon eyan je na te ba translate is salat is prayer in tawon eleyun munun tawon fi se adua lasan won gbianju pelu won titi bi keke se ti won gba lero nu won ninu in arabic language salat is prayer so se ma pe be na ni te na ba tutu kutu ni o ba level ani as-salatu wa la antuma ra yo ba level erun se ri tan ka en wo to ba ti run ra male o ti tu o ba ma wo gogo en tin lo tin bo after all orun injosi ni ko se ni kini as-sala ko da awon Oxford dictionary won tun ba dori as-siyam won tun so pe siyam to fasting ko tumo sin ta muslims la ilaha illallah ki ama research dawo mo wa hun ri male so ka baba wa baba re o annabi babe bi sabi antare danu won ko be won ni fasting ta won fi tumo ta muslims ko reflect into one see
ana tu akosom abisiya tem ka na gbe new edition jade o hori male kon ma tan ra won danu bi ti e to ti si hand out lati 30 years to fin koma to ma ba lo sori internet to lo research to ni kini ati o ti develop formula meji le pe o ti pe 20 pe give me your matric number we se be la won universities wa Nigeria dupe fun Allah. So therefore eleyi tumo si wi pe anidi gbogbo oro te ba ti fe so laye yi principle nunuma anything to fe so e ko wa definition to la lafia leyin definition loro ma wa lo a je pe ta ba ti so pe sola ki la gba lero ijosin kan ti a ma se mara saju e ti ma bere pelu Allahu akbar ti ma pari pelu assalamu alaikum omu gogo salawatul khamsa bi omu omu salatul juma bi omu alhamdulillah oda awon nafila nko omu abi omu omu a sujudu tilawa nko omu abi omu se sujudu tilawa a le se laise mara sa gbodo lalu alaka to se sujudu tilawa alquran ye wa lori re lonka loka de bi sujud lo wa sujud ngbata ti so pe o le ka alquran ngbata o ba ti si janaba lara re ti o se haidu lara re te je bi mo ma jade lara re so o wa ka alquran de bi forikale ton ta isalu ala so forikale abo ni forikale of qawlani so forikan la bo ni forikan lori oro to so pe le forikan le oro keji so pe igba to ti je sujudun salati lo na awa fe me wo to iwo lo se dede be na ni igba ti wo to fe se sujudu tilawa yin enikan ni ko salu ala na enikan ni ko bukata lo ala awa si so pe to ba je salati o bukata alwala ti o ba je salat ko bukata alwala oda e so yi pe as-sala ibadatu bukata imara o si ma nbere pelu Allahu akbar isi ma npari pelu assalamu alaikum sujudu tilawa kila ma fi bere re Allahu akbar ta ba tun gori soke Allahu akbar o wa ko assalamu alaikum aje pe ke se sala sujudu mi o le tun ma yato si sujudu sahu sujudu shukr a fe fori kan le pa fe dupe lori otun ore to lo a se fun a Allahu akbar Allahu akbar o ku salam aje pe ke se sala se sola tun yen gbodo ni rukur agbodo ni fori kan le ko to je sola to won so ko ibada kan to ma se mara siwaju re imam bere pelu Allahu akbar o ma pari pelu assalamu alaikum yani ko ni rukur abi o ni rukur o ni sujud tabi o ni sujud o mu ki sola tu wo wale salatul janaza se salatul janaza salati na abi se sola awa awa ri kan ti se salatu ti salu alagbe janaza na kuni Allahu akbar eyan daran abi odaran odaran tori ko kotoka se salati lai salu ala alhamdulillah ele fi han pe as-sala yo bere pelu imara ni bere re ase Allahu akbar ni pari re assalamu alaikum as-salatu yun saju ki Allah azza wa jal ko to se loran yen lori annabi Muhammad sallallahu alaihi wasallam leyin igba ti Allah ti sa annabi la nabi ti man se sola saju ko to joran yen leyin igba ti Allah ti se la nabi to ti se ni ranse la nabi ti man se sola pelu bolu ati se kokoma se mo ko yin na ri
nkwan se salat ni maslasi kaaba na o ke feri ti yo ibi ti eran man je siun saki ti man je koriko siun eran tan se pa won wa lo yo saki yen ni gbigbona ninu eran won agbe la nabi sallallahu alaihi wasallam lori nigba to fori kale ninu sala ti o ma re Fatima radiyallahu anha ta won wa gbe ko lori annabi sallallahu alaihi wasallam ise pa baba mi owo opo kan so pe rabbi allah oluwa temi ni allah allah oluwa mi teyun tu jese gbogbo salati te gbo pa muslim man se ni le arqam ibnu abi arqam yesi gba tan to se salati lona yan lori won o won me lo pejo sile yin lati se salati won be on ku jeje bi odun kan ta nabi o se hijra lo se al madina ini allah se salati lona yan odun me lo la nabi ti se kon to se salati lona yan tin je rasulan nabiyya odun me lo odun mejila ni o ti si salati tojo ran yan lori wa yi kan yan se ni gbogbo odun yi won fi ipile islam won fi nlele nitori ti pile won ba duro dede gbogbo nkan yo kun na ni duro dede ipile ni at-tauhid ibi ta ti manu pe tauhid pataki gidigidi tori pe gbogbo awon anabi to siwaju na koko se ta fi ran wa nu wala qad ba'athna fi kulli ummati rasula an i'budu allaha wajtanibu at-taghut wala qad ba'athna fi kulli ummati rasula an i'budu allaha wajtanibu at-taghut ema sin allah e jina san o sa ise ta fi ran wa tauhid ni wa wa fe gbo oni ma bi onu to ma soro tauhid pokan soso lo ba to da wa okay okay ta lo ran lo ngba ta do ta lo pese gomu ti won fi lerun mo lori ta le ni na to ba step we ti re ma de ti re te ko lo ya won ni pin ti won lo fun stepla on tan re da nu ogbadun qul huwallahu ahad so ke allah wa kan so ni wa ni sura iso kale ma ta won kufar quraish ton so fa nabi muhammad sallallahu alaihi wasallam pe so ri awai ha tori awa qais awa tamim awa mudhar awa quraish kal kule kirare dori awon baba re allah re na ki ka gbo awon ta la awon baba ti e na so ni aya ba so ka sura ba so ka qul huwallahu ahad so fun wa pe ohun allah okan soso ni ara kaluku ba rowo e wa n beere pe kun ki awon ta ni baba re mo lo ti wa kinika e da nkan kan ma allahu samad olọba to se wipe konikun ambosi bosi ape yo jeun seren gba ten da ko baba yin ten da ko baba baba yin osikanu gbogbo chenu ti onikun saho alala abi onikun o ti je fufu laro yi okanu tafsir aya yin konikun ambosi bosi pe yo jeun awon to ba nikun ni ma ni baba awon ni o tun ni baba baba tori pe like father like son tori re bakana ninu tafsir aya yen o ni oba to se wi pe ko bukata eni kankan gbogbo kalukuko wa lo bukata re
inu tafsir aya yen oni pe on ni oba ti gbogbo eyan so ma ronu kan lam yalid wa lam yulad ko bi ma be la bi nitori pe to n ba bi ma bo ni o se wa bi ma ti o je ko won bi ona to ba pe bibi la bi on ti se wa gbodo jagan to won ni bi ma o ri pe iwo na ma so pe bibi ni ya bi mi emi na bi temi o kemi na awon ma kekeke lati kokoko awon kekemi na bi temi bi temi bi temi awon ma rondo rondo ngba ta wa rondo agbo ta awon ma korin baun awon ma birin ngba ta wa school ta wa ni kekeke primary awon ma ti o ti da kan ma fa awon to ma se re kekemi na bibi ni abi o kemi na bi temi bi temi bi temi because to ba bi te wa sunkun ole la wa ole ni wa matare je ole ni o gogo ganagan re ole ni o ti baba mu oni si wa gba ambu ka ti en to ran wa lo ojo pe ki wa lanfani pe mo bi ma tori pe o ye ko ran mi lowo asiko kan nbo to se pe se bo le dagbe nisin asiko nbo to le dagbe lẹyìn náà ṣe bí bàbá rẹ bí ọ náà nílé yín ò ṣe parun ok ṣé ìwọ ń fẹ pé lẹyìn tí ẹ kí lè yán parun ìníwọ náà ṣe máa struggle ipe ìwọ náà fẹ ọfẹ bí máa tiẹ. Allah ọmọ ga ju bá ń ṣe lérò lọ lẹmi ẹ lè jọ wá lẹmi ó lẹ kó sọ wípé ọmọ ò bí máa gan ọràn lọ́dá kò bí máa ó ti ẹ̀ẹ́kẹ́ ti gbé sampo hàn gbàtẹ kó bímọ dání sampo ta ló bí irọ lásán wọn ni ẹ kíkọ bí jésù ẹyin náà lè sọ pé jésù ọmọ dávidi ok ọkùnrin méjì àmọ àbí máa kan àbí miscalculation eléyìí túmọ̀ sí wípé lẹmi elid wà lẹmi allahu akbar kódà ìfàkùkù kan allah tó ga ìbẹnu kan sọpọ bímọ má dánwò ìsọkúsọ burúkú kíkẹ́ ni wọ́n sọ pé allah ò bímọ ọ̀dọ̀ akásọ́ra lẹ́mi ẹlẹ́dìwọ́ lẹ́mi ó lẹ́ tí allah bá tún lọ bímọ awọ́ ga ọ́ àwọn táyì bá sọ ọmọ rẹ awọ́ ga ọ́ ẹni ìsítáwọ àtọmọ rẹ bá jà dání ọjà rí alẹjẹńdà dání ọba kó bẹẹ àwọn ọmọ rẹ ní àwọn ajá ìsọmọ rẹ ńkọ tí wàá bá wa àhà olúwawa ẹ sì sàlábòsì torí ẹ kò sí fámìlì rẹ nù wa ọsọmọ rẹ nù wa ọsọmọ bàbá rẹ òun náà ní kò tí ẹ ní bàbá ní pupa ẹgbẹ ọba kan wá ní ọsọmọ ìyá rẹ kò ní bàbá kò níyà tó bá ronú kì í irú ẹlẹ́dà ò lélẹ̀ má sì fáìlì tí ó sì mọ́kòbá rẹ má ronú nípa ṣẹ́ tí ọmọ ṣe má ronú nípa pàápàá allah torí tó bá ti ronú pa pàápàá rẹ o lè padà sí kẹfìrí kí allah ṣàánú wa allahu akbar tẹ́lá ní ìwọ ni ọkọ́kọ́ dé lónìí àpàgbowó ló dé kò lè yí ọ ok ńgbà tí ọlọ́ ọjà làwọn àlè déètì wo lọ bẹ̀rẹ̀ déètì kan tó yé wa tó bá ní ọmọ ọ̀hún ni ẹni ìgbẹ̀yìn déètì wo ni déètì yẹn ó jẹ́ déètì kan mo rò pé yé wa ọlọ́ ọ̀hún kọjá gbogbo bá ti ṣe lérò ọlọ́ọ̀hún akíbọ́rù torí ẹ̀ nínú àkéyìdá wọn ni gbogbo ń tọ́ ń bá ń rò sí ọlọ́ fọlọ́ọ̀hún fọwọ́pá ọlọ́ọ̀hún jù bẹ́ẹ̀ lọ torí di eléyìí gbàtà bíi anabi sallallahu alayhi wa sallam báwọn ọlọ́run wa sọ sura yẹn kalẹ̀ torí ẹ bá sì máa túmọ̀ àwọn terminologist wa ká gbìyànjú láti jọ jẹ́ pé ó ṣe déédéé tá a fẹ́ sọ̀rọ̀ ń parẹ̀ torí tí ọba jẹ́bẹ̀ wọ́n sì wá gbọ́ ọ̀tọ̀ ni tí wọ́n sọ ọ̀tọ̀ ni táwọn èèyàn mọ̀ gbọ́ yìí àsọ̀lẹ́tù yìí gbàtọ́ bẹ̀rẹ̀
النبي محمد صلى الله عليه وسلم الله وفيل لو لوريلا التوحيد اوريلا وانت وافوان النبي اري كنت في بيرن ودو ميجيلا لين ودو ميجيلا ني صلاه دي دورا دو متا لا النبي لو مكه igba ti won fe fi solati le lowo won fun lori ile won gbe anabi lati mekka lo si baitul maqdis lati baitul maqdis lo si sama ala koko sama keji sama keta sama kerin sama karun sama kefa sama keje won tun gbe tayo sama keje nebi sidratul muntaha igi sidrat n be laye to gaju arabi sonu hadith yen pe debi pe eyan ma gbo ohun ti keke mu jade lori iwe tan ma fin ko debi ti gogo nkan dake roro de ibe wa ni Allah ti wa fa na bi ni sala ile le yin sa ami pe salatu se keni opata ke popo dure na so ipe lẹ́yìn at-tawhid kò sí tó tún pàtàkì tó sọ́lát nínú àwọn orígun ẹ̀sìn islam mara ó ní nǹkan tó ṣe pé tó ń bá ń ṣe yóò tètè hàn sí wa pé mùsùlùmí ni ọ tó o bá pàtì wọn ó tètè sọ pé o lè ṣe mùsùlùmí ẹwà àwọn tá ń pè ra mùsùlùmí lónìí mélòó nu wọn ló mójú tó sọ́lát wà láìlómi sì ń ya anything pe pe eja ma lo maslat ka ma si sola nisin yan lodi o si ni ko ma po soro mo lai lai anything fe ko sorire o si lo tare ni lai lorun se tun ma so ta lorun anything fe ko sorire debi muslimi muslimi won bi o ko muslimi lo n pe ka a je san pe ke feri pe ko won di muslimi ni yẹsẹ pa àpọn pé kọká lọ mọsíláṣí lọ sí sọlẹ à torí pé tó bá di mùsùlùmí ẹyìn ìgbà náà ló tó kan gbogbo àwọn eléyìn a máa ti mọ wọn mùsùlùmí kí ló dé tè ṣe sọlẹ à tí wọn mọ bí wà á ti ẹni jẹ ẹjọ ń gbé yàrá ti ṣe jàǹdò ni tẹ lura yín fọlẹnu wọn á ní kí lọ fàjà ààrẹ ọmọ tàbí làmú á sàábẹ lónìí òun rẹ sọlá lẹyìn mọ sọlá à. Allahu akbar. En to feran re nu. Ata se en to ni ke lo ma wo ball. Ba ya munir. Ini ogba ball loni. Eh ata won ati won ti pe Atlantico. Ayi la na wa si sama. Awa ti lo wa Atlantico ati ba ya munir. Wọ́n sì ní kọ́ wáá ṣe sọ́láàtì àti Atlantico àti Bayamu ní òtòwò. Èwo ló ń bá sùkò? Ká pé sọ́láàtì rákà mẹ́rin la fẹ́ ṣe. A ti parí tẹ̀wá ń di Bayamu ní àbẹ́ẹ̀ni ẹni wà ń bẹ̀. Ibẹ̀ lẹ́wà. Dẹ́tù mọ kébí ìgbà tí nǹkan rọ́ọ̀lù yìí. Àbẹ́ẹ̀ni lẹ rọ́ọ̀lù kan. Bí pẹ́sáwọ̀n ọ̀gbọ̀. Akramakumọ́lá, eléyìí túmọ̀ sí wípé wàláhì sọ́láàtì pàtàkì. Wallahi salati patak ni sama ni won ti fun anabi won wa fun ni adota salat 50 ti o ba je pe 50 ayi la ma ayi la ti ma wallahi to wa 50 ni Allah ta lo nte kai opolopo ti se marun kan fi ke Allah tun sa marun loko e wo eyan to fail when you divide 50 upon 5 kini 5 upon 50 na okay 1 over 10 loko 1 over 10 to ku e wo ba se se adupe po wa so lati to ko tun pe won ni Allahu akbar Allah what to do wọ́n tún dín wọ́n ń pè ọ́pẹ́pọ̀ wá sórí rẹ nítorí wọ́n àgùdì rọ̀bẹ́kà hátà tí ẹ̀kẹ́lẹ́yàpẹ́ ọmọ ṣẹ̀ṣẹ̀ títí kò fìdè
النبي صلى الله عليه وسلم تركا النبي الله وكي تقوتي الله تي كاني بين كني والله فيك في جسك وما ارسلنا من رسول الا ليطاع باذن الله انا ينسك ابي تركا ولي تلي بلو يندا الله النبي كان يوم واسي الله يوم واسي تي كاني كو سكني وجس ان عليك الا البلاغ وجسن وعلينا الحساب اولا سيرو انا بي بوبا وا كوني نتي الله صاني اني تو با تيلي اوكو ريري ان با كولا دي تيلي اوكو بالما انا بي سي غامبو اوكو ادي النبي موسى عليه السلام ايوا سو بي بوت هاو كوم انا بي موسى تي كو تي بي ابي كون sana bi wa ba nabi musa lai koda nabi isa to suma ko ba lai ara ka to lo si me ngba ta nabi de baitul maqdis anabi si wa tu gugu anabi se sala won ti se sala ti lona ya lori ya o kani mo ko anabi allah se sala ki allah to se sala ti lona ya lori anabi muhammad sallallahu alaihi wasallam won ti se sala ti ku laye ti won sugba ni isin Allah tun ko gugu annabi jo lan ya annabi Muhammad sallallahu alaihi wasallam ni maslasi baitul maqdis annabi suwaju wa se sora dole na san ke ni wa imamul mursali imamu wa annabi to igba ahbo lo bo la annabi se wa wa bo wa se wa Dewa jinu sari. Ana la sokan to ba ti kun ko di jo. O di jo kun dal qiyam. So ko sin ti Allah o le se. Ina lo fa lo fi ko awon annabi e jo fa annabi Muhammad sallallahu alaihi wasallam to si wa ti won se sara. Ngba ti sama kokan won lo pade annabi bai. Pade annabi bai ta annabi bai ni sama mi. Sama bai o pade annabi bai sama bai o pade annabi bai titi ngba ti won bo to te sama ta annabi musa wa annabi musa lo aso fa annabi sallallahu alaihi wasallam pe kini oluwa re fun esi se pa annabi musa n bere jo kan ama tori pe gugu annabi gugu annabi ina lo luwa ti bada majem bibe titi ti annabi muhammad sallallahu alaihi wasallam to ba soju yin la tu'minun nabihi e gbagbo wala tansurunna e si rasu qala aqarartum wa akhaftum ala dhalikum isri qalu aqrarna se gba be be gba be won lawon gba be oluwa ti pa gugu anabi kankan da majem o ti o ti poku tori e ina le si le si gbo ninu tangba da anabi isa ba di won fe si sole al mahdi al muntadha mahdi tan dode mahdi ododo ti si tawon shia o Mahdi ododo ti si tawon shi anmo Mahdi tawon shi awon reti re lagba Al Hussein ibn Ali radiyallahu anhuma Mahdi ododo ti alu sunan so pare jowa danabi ni Mahdi yuminna ahli al bayt inu anu ti wa warali awarali annabi owa walagba Al Hassan ibn Ali radiyallahu anhuma Mahdi ododo won ti wa di yamla ad-dunya adlan kama muli ajuran wa zulma yukun ile aye pelu se dogba gege ba ti se kun ile aye pelu aposi atai se dede mahdi o ti fe se imam fawe o ti wa ri pe anabi isa ni boy anabi isa ti so kale ta wi tan ti won so pe ko ni wa ya ma abo mahdi o wa ku pe wa se le mam Anabi Isa so pe rara o a le siwaju yin se sola
eyin omo leyan nabi muhammad sallallahu alaihi wasallam fi ka to leyin tori ko luwa ti gba majem lodo gugu anabi wi pe ta nabi ba didide re ba soju won won se kini won gba nabi ko injo ti anabi sallallahu alaihi wasallam tori ewewe at-taurata lodo umar ibn al-khattab radiyallahu anhu ori we kan ti won han ke osi won ko ke osi ese da na ko je pe ru ke oti la ba wa yo anabi wa bere pe kini ni kile leyi o wa ni ewewe kan ni ninu taurata eyin jo anabi ba yi pada oni se fe fi kan mi paro al-qur'an ti mo se nbe laarin law kana musa ibn imran hayyan ma wasi'ahu illa ittiba'i ti musa ma imran anabi musa ba nbe laaye ko le raye gbe laaye je poko tele Allahu akbar anabi fi awon lumani anabi fi ta anabi musa sapejuwe toro ni kabiru anbiya ibani israil ola anabi to tobi ju fa awon ma israil so to ba je pe anabi musa ko le ro lorun lati gbaye afi ko tele ta anabi muhammad sallallahu alaihi wasallam ta'ala to tori ani anabi isa alaihi salam eyin le siwaju awoto leyin ele baye wa annabi musa alayhi salam ntori pe allah tabaraka ta maje mu pe ta nabi tiride re ba soju won won tele o wa ni kini allah fo o ti ma si pe laysa al amru fis samai kal amri fil ard oro samo da bi oro le o ri won ba won pade lodo ايننا ننو كتي اوافي ياتو ني بي الذين يؤمنون بالغيب ما ني غباغو سي نتو پاما تم قديس كان وا النبي صلى الله عليه وسلم توني النبي موسى عليه السلام او جا بابا لا وا النبي ادم نيا بابا لا وا ادم عليه السلام او بوري موسى نجو وا ني موسى سي ادم بي وو سي ما سونو نيتوري بي wa ma ro lopolo re rondo kina nabi musa so fun baba nla oni si won ni adam to ko ajaye ko lal janna nabi adam alayhi salam so ko osire ma ba mi wi lori nkan ti allah ti ko ku yo sele ko tu da sama atile aha pelu adote gberun odun 50,000 years ko to da samati le lo ti ma kuyo se anabi musa ba ma ti oso anabi ni baba nla wa bori anabi musa se ma nkan ti ofa nto ofa ni pe nkan ti allah o se ini anabi musa fi npa baba nla wa wi kese nti baba nla wa se ila nabi musa fi n ba baba nla wa wo so ye wa mbe nti allah se ni pe e sokale kuro lalijana kia ni baba nla wa se o je ninu eso ti allah ni ko ma je tori e to ba je ko so pe siwo ni adam to lo je ninu ki ti allah olorun gbodo je nbe se mo pe baba nla wa o ba ma po ba pe ah baba e bo sa ti se ni bó tilẹ̀ jẹ́ pé mo tọrọ àforíjìn àmọ́ tó ń bi baba ńlá wa ni tí allah ò se kìí ṣe tí baba ńlá wa se torí ẹ máa kíyèsí tẹ́ bá ṣe béèrè abẹ́ ń bá yàn jiyàn so ohun tó ṣe ni kẹ́ fi bí ẹ má bí pẹ̀lú nǹkan tí kò ṣe wọ́n fòun ṣe ni allah ló ní ẹ jáde kó nínú àlùjẹ́nà ṣùgbọ́n àwọn wọn jẹ nínú ntí allah ní kí wọ́n máa jẹ ko abi al baba wa adam pe seyin le je ninu giti allah ni ke meje ko ani kadara ni ke kadara ba o mo ro pe ye wa tori eni ninu aqida a so pe a ki fi kadara se ri lori oran ta wa da so nti baba la wa so ni si ni pe ah nti allah kadara ni pe ma jade ko lal janna ke se pe nkan ti mo se lofa se beyin ma be
into mo si se lo ye ko ba mi wi lori Adam jenu esu ko jenu esu ki Allah to da Adam se bi Allah to so ba malaika wa id qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa tawawi ta ti wa so pe Adam lo ko ba yin o te fi ru panpan bo se ko ba abe ko ba ra yin te si Islam elomin ba Adam e jado ni wallahi pon pon ko ba o pe ese ajogunba jogunba kini o jogunba bredi ma ese ni won wa jogunba wala taziru waziratun wizra ukhra are ro ese kon ni ru telomi wallahi ko sin to ka Adam pelu re nipa ntin si o iya tin je o tori ke ngba ti Adam na so kale tan won struggle fori ara won won fe pada sal janna ila asa wa dama tara danu ama fi rosi kewo wa yo annabi adam alayhi salam wa boli annabi musa wala wa gba gbo be nitori pe alladina yu'minuna bil ghaib bena ni ta annabi musa wa so fan nabi sallallahu alayhi wasallam ke salati ti poju awon alumma re oni le se Nabi Musa lo wa toro pita nabi opada lo kolo be Allah. Ki Allah ba din. Nabi oporo silenu. Nabi we salagidi epo nla tunu. Wota gidi ti fo ori e. Gbe yan bo soro. Baba re bo so. Gbe mo le bi bo so. Oko re bo soro. Oluko re bo soro. Osani tinu re lo se. Inta gidi fi se won to ba si o wa gbon. Anabi wa kisalagidi wallahi ahoro anabi lorun kana ba so pe no mi le pada Allah ti ma kon le se na ina lo se fun sugbon e mo pa anabi Musa alayhi salam on ti se anabi se ranse si waju o si ti ri ba won eyan ti se ri eyin na si ma won eyan ti e sample kan la won je npa eni ti won so fun pe ko se ko ma yiri re wo kin tun ni ko se ko ti di wahala gidi ko to wa di pe yo lo won se wa il qala musa li qaumihi inna allaha ya'murukum an tadhbahu baqara baqara nle o ina pe ninu sharia nakiratun fi siyaqi al ithbat fa kanat mutlaqa mutlaqa ituma re de ba fe tuma re yoba daju daju allahu pa yin la se pe ke pa malu kan ko si malu je pa te ti te la se ko ba je agbalagba malu ko ba joke de ngbe malu ko ba je fofu ko ba je dudu ko ba je pe sare ko ba je pogbadun e ti te la se kini wa si shaddadu fa shaddada allahu alayhi wọ́n lè kòkó lórí ọ̀rọ̀ aláwọ̀ amúlélè fún un. Wọ́n ni ó dùn ìlànà rọ́pẹ́kẹ̀ yóò yí ńlá náà máa híyà. Bá a pẹ̀lú ààrẹ kọ́sàlà ìmàlù wọn. Díẹ̀díẹ̀ wọ́n wá màlù wọn ò rí ètò tí ọlá rẹ̀. Wọ́n á padà lọ rí màlù lọ́dọ̀ ọmọkà tó ń jogún rẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀. Wọ́n á lóun lè fi màlù yìí lẹ̀. Wọ́n ní gbogbo tí ọba gbà láfù iye kí iye tí ọba fẹ́ tà. Ó ní ọ̀dà iye òsùn wọn bó ṣe wúwo ní gold. Wọ́n san o. Torí ẹ̀ ìwọ náà tán bá ti ní ṣe mọ́ságídí o. Mọ́ságídí kọ́ máa tán rẹ̀ dànù ìyá ní bẹ lẹ́yìn ẹ̀. Anábì Musa sọ fánàbì ọ̀sọ̀lọ́lá àdìsọ anábì sì lọ ní lílo ẹ̀kan ọlọ́ọ̀dín sọ láti mẹ́wàá kù. Oku 40. Anabi Musa tun ni ko tun lo won tun din mewa ku oku 30 o tun ni ko tun lo won tun din mewa ku oku 20 o tun ni kanabi o tun lo alumare oni le se won tun din mewa ku oku 10 Anabi Musa ni lo mewa na po tori awa alumare Anabi sallallahu alaihi wasallam tun lo Allahu azza wa jalla
anu oluwa wa po anu oluwa wa po allah otun di marun o wa ku marun anabi musa tun ni lo marun na opo opo won ni se o se abi o se na aha so anabi sallallahu alaihi wasallam ah gaskiya ni le lo ma o to ba ni ni le lo ma ah lati 50 o fin ku marun ah mi o le lo ma aha anabi ni hunna khamsun wa hunna khamsun marun ni wa 50 si ni wa oro po nbe awon lo ma so pe marun lo ku 15 marun lo ku 15 bi maana to ba fi le se to se marun lada 50 lo ma gba tori pe al hasanatu bi ashri amsalha bobo dada kan ilopo re mewa lo gba awon lo ma wa kan so pe rara nitori pe to ba tuma re bayun ko mutuma tuntun jade kasi gbi oro ala ta'sisi awla min hamlihi ala ta'kid ka gbi oro lori pe ituma tuntun lo mu wa ohun lo lola ju ka gbe sori pe nkan ta ti matele npa lo eto tuma si ke marun ni adota si ni to ba tun a mojuto times 10 o di kini 500 yani ke marun ni o ama si ro pe adota ni to ba tun a mojuto marun yo ma ja si 500 times 10 abi 50 times 10 o di 500 eyi owo je nu mejeje owo lo mojuto e ba ri opa suba lo ma wa e wa ja suba lo asuba nga oba won ra kele keji ni o ma nya ni fo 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 won ni kilo de a ri la won so lati oko to ba ti e je pe lo bi se awon asiko wa te ma wa le te wa maslas oni asuba nikan lo nje lo nje rohun ta ma so po lo nje allah to ma se won si sadede ma wa asuba yan fi ko won le musa kojo le ta kowo le ya la haula wala quwwata illa billah wallahu bani lokan je eyin e wo awon maslasi ma kun yato lasuba yato si gugu asiko yoku okay ka gba pe kaluku ti lo bi se ti lawon bi se yin na e ma lo maslasi nbe ni salatu dhuhr salatu al-asr salatu al-maghrib salatu al-isha abe lo maslasi tai ba lo maslasi e ki sara o tai ba se sola e ki sara o ko ma lo je pe file yin ti ya e ti ku nu islam wa yo salatu pataki salatu pataki salatu pataki on gangan te ba wonu ibi ti Allah tin royin awon mumini e ri ko royin won ki won se sola o tun won royin ki won se sola ni pari royin won salati pataki salati yi on gangan ni oluwa fi nfo awon adoti awon eri awon adoti ati awon gedegede buruku kuro lara wa tora pejuwe salawatul khams o da bi apejuwe eni ti akere mabu odo tin san ni waju ile re to se pe nwe ninu re le marun amo pe eri kan ni sekulara re ge ba nabi sallallahu alaihi wasallam ti bere lo da sahaba ta won sahaba down anabi ni apejuwe salawatul mararun en ti ba nse eri idoti panti ara kan oni sekulara eyan omo iya wa ninu esin islam as-salatu to luwa se loran ya lori wa yi oran eyan ni lori wa pe ka mojuto ka si mojuto ka ma se bo luwa ti se fi pa wa lase ni ibamu pelu ba nabi muhammad sallallahu alaihi wasallam ti se se han awon sahaba talaye re nbe la kole tan salaye re fun ra lojojuma ka ri pa mojuto
esin ti o ka kun esin to fowo jabu temu njo je mo ko ni o se ku leyin ku re owo to ko leya o to nru aru re kaye to ti tori re to di megadi to di babode yo pada han si opo nso de re fa won mi ni o on ba won mi so ni oni mu lo bi kankan njo to ba ku wallahi ile lo gbe ile aye yi lo gbe le re si ile aye yi lo gbe mato re si gbogbo o to ni bank ile aye ni koda awon ma re o tu se wahala kun to ri gba gbogbo n to lo kojo aso bata ago gbogbo e pata ile aye lo fi si ti won ba ti tori pe iwo lo kole to da jirin jirin ile eru an ba won ike ka awon mo mo lo fa leta leyin ku re won wa lo si on sile won wi titi pe ori te lesin islam ni ka ma sin ku si awon ta ku won le won ni le la won si on si won ni tori ba meji ko eru n ba wa pa awon mo yo fa duro le yi ta koboro e ri pe won pada to ma le ngo baya o gbele lo bi kankan Allahu akbar esin ti o kun ki lo de tai ka kun esin ti o se ku ki lo de to pe owo jabute bayi la ma fi mu o se ni laanu fun wo lo kawe de bi wi pe ise gidi lo nwa o wa ri se gidi o wa sesin gidi ma opa esin islam ti o se islam wọ́n lọ mọ gbogbo fọ́múlà tí wọ́n nídìí láwọn factories wọ́n lọ mọ gbogbo àwọn nǹkan eléyìí tí àwọn engine fi lè run bẹ́sẹ̀ ń gbé ọ lọ síwá ni wọ́n ń gbé ọ lọ sẹ́yìn and then what njọ́tọ̀ ọba ku fọ́múlà wo ló lò fún àmàláìka ń sáré fọ́múlà wo ló lò tó bá dijọ́ gbendal qiyam wàláhì ó se ni láàánú fún ọ bàbá kọ́ngílá bẹ́ẹ̀ ń gba kọ́ngílá lẹ́kọ̀ọ́ lẹ́ ń gba kọ́ngílá lábújá ẹ̀ ń bá wọn ṣe kọ́ngílá ń gọ́m̀bẹ̀ ẹ̀ tún bá kọ́ngílá yín dákúrẹ́ iṣẹ́ yìí náà sáni sáá olóòlè kọ́lé sórí omi kò burú sàárè rẹ̀ ń kọ́ kí lọ fẹ́ bá pàdé ńbẹ̀ ẹ jẹ́ ká kíyè sára jàmá àwọn èèyàn ń kú lẹ́gbẹ̀ẹ́ wa lójoojúmọ́ òjijì sí ni kú wọlé múyàn ẹ rí i pé ayé ni wọ́n kàkùn tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ayé àbí wọ́n fẹ́ ṣe ẹ̀fẹ̀ nípa àṣẹmí gbogbo àyè kò ní gbààyàn gbogbo àyè ò ní gbààyàn oníkálukú kò ní fẹ́ kún fún ròyìn ń tọ́sẹ̀lẹ̀ àmọ́ tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn yẹn mélòó lọ́ọ́ kàkùn kódà ẹni tó kàkùn ká bọ́ bá jáde tọ́rẹ rẹ̀ bá pàdé rẹ̀ pé bọ́lá ti ń bọ̀ a lọ dánilẹ́kọ̀ọ́ pé ìdánilẹ́kọ̀ọ́ ìsánisá anu semi fún ọ kó tanra rẹ jẹ táwọn kí látàárọ̀ ló ti jókòó tí obìnrin kan lọ́dọ̀ tẹ́ ń sọ̀rọ̀ I love you I love you lẹ́yìn tí gbogbo kẹ́límà bá tán sẹ́mi ká ti ṣèbàjẹ́ ló kù bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ti tán lẹ́nu ó ní tell me sweet words òmùwá tọ sweet play náà tẹ̀lé sweet play sweet word gbogbo ẹ̀ ọ̀ràn nínú sáré ọ̀ràn níjọ́ gbendal qiyama akramakumullah ẹja mójútó ẹ̀sìn wa as-salatu as-salah bẹ́ẹ̀ ni umar sọ fa innahu man dayya'aha torí pé dájúdájú ẹni tó bá fi sọláàtì rárí fa huwa lima siwaha adhiya yóò fi nǹkan míì tó yàtọ̀ sí sọláàtì rárí jù bẹ́ẹ̀ lọ wọn ni ká ṣe lẹ́ẹ̀márùn lójúmọ́ ṣé tó ọba wa mójútó ẹ̀sìn tí wọn ni ká ṣe lẹ́ẹ̀kan láàrin ọdún ló mójútó ọ̀ṣìyàm ẹ̀zẹ̀kíà ṣé tó ọba mójútó sọ́lá ṣẹ́sìn tí wọn ni ká ṣe lẹ́ẹ̀kan gbèsè ayé wa ló mójútó alhajj ọ̀dájú kò ní mójútó kìí ṣe sọ́lá tó ló ń lọ ajì ó kú ànádànù ó kú wàhálà sí kìí ṣe sọ́lá tó ló ń ṣe ṣìyàm okú wàhálà ṣe okú febi para rẹ kìí ṣe sọlá olóyún ọzàkà okú sọwọ nù okú sọwọ nù okú rẹ gbèsè nítorí pé ṣe mùsùlùmí kí wọn lọ sọwọ nù sí kí ló ń febi para rẹ sí kí lọ wá lọ sí hajj torí ẹ ọlọ́ọ̀kọ́ má ba islam wa jẹ́ o ọlọ́ọ̀kọ́ rìn mí pẹ̀lú rẹ lọ́wọ́.
lati moju tesin wa Allah ko ma si wa leni ti o mofo ko ma si wa leni to se pe nto ye ko gbe kari ni ofa lowo genge Oluwa ko se mi pelu re lo ma aljanna subhanakallahu wa hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Ya nu ko pe salat.